ẹ declare kábíyèsí ẹ má declare mo ti ń fẹ́ accept bí ẹ ti lọ declare ẹ bá request padà kábíyèsí ẹ request padà mo rí bẹ́ẹ̀ ṣe ń request fún mi ẹ request padà. ẹ jẹ́ bá ṣí ètò ẹ bá ṣí ètò àwọn ìmọ̀ pa wà lórí ẹ bá ṣí ètò gbé kábíyèsí ẹ bá kíní kábíyèsí kíní ó dorí kodò bẹ́ẹ̀ yes aláìlúwà kábíyèsí o. ẹ ṣeun, God bless you. aláìlúwà ẹ ṣeun. ẹ fún wa o. ẹ ṣeun, thank you very much. àmàlí ń bá o. àmì àṣẹ. ẹ ṣe ìbínú pé àwọn ọmọ ìkéré pé a gbé yín wá o. ẹ ṣeun, God bless you sir. You welcome sir. ẹ má bínú pé a gbé orí adé pé a fẹ́ gbé wọn sórí kíní o ẹ má bínú kábíyèsí a mọ̀ pé kò ì pọ̀tẹ́ ẹ̀wọ́n ní nǹkan tó bá bójú ó bá mú pé kí a gbọ́dọ̀ jẹ́ pé ká gbọ́ gbogbo nǹkan tó wá fún a gbọ́dọ̀ bókè kábíyèsí o ẹ wá tan náà sí nǹkan tó wà nílẹ̀ yìí o ẹ má bínú kábíyèsí. ẹ ṣeun mo dúpẹ́. ẹ ṣe kábíyèsí God bless you sir ẹ káàbọ̀ sórí ètò ẹ jẹ́ sá kábíyèsí kí lorúkọ yín sá kí ni aláyín darí ilé mi sá ẹ jẹ́ ẹ jẹ́ ìlànà jẹ́ kádùbẹ̀rẹ̀ ìtàrí sá. ẹ ṣe orúkọ tèmi ni ọba Dr. Ambassador Adetokunbo Gbadegesin Òkìkí Ọlátẹ́jú-Oṣó olú orílẹ̀ Kéńtà Adábọ̀yìn àkọ́kọ́. kábíyèsí o. ẹ ṣeun. ẹ káàbọ̀ kábíyèsí kábíyèsí awuyewuye kan lọ kábíyèsí ó lọ tí à ń rí káàkiri tèmi náà mo ti sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ lórí ètò yìí tẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo fi pé kí ló ń ṣẹlẹ̀ o ọba kábíyèsí eléyìí kẹta ń gbọ́ báyìí ṣé òótọ́ ni àbírọ́ ni ṣé òótọ́ àbírọ́ ni bóyá ó bà wá lẹ́rù pé ókè o ó tó wá dé fídíò kan náà ìgbà ẹ mo ti wá àwọn fídíò kan tó líkì sí mi lọ́wọ́ nǹkan tó wá yí padà mo rò ókè ọ̀rọ̀ yóò yọ ìwé yóò àmọ́ àbọ̀ nìkan tí kábíyèsí ń pè ní àbáwọn pẹ̀lú olórí ẹ má bínú kábíyèsí ẹ forí jì mí o bí kí òye wa mọ̀ pé òkè agbọ́dọ̀ pé kábíyèsí wá sórí ètò kábíyèsí kan tó wà lórí ìyàpùn ni pé ní ẹnu bíi 2 weeks ago or last week a rí nínú pépà pẹ̀lú gbogbo Facebook gbogbo internet pé wọ́n wá invite wọ́n invite Ìṣàtì police station gbàtẹ́dẹ̀ débẹ̀ àdìgbà oríjì ọba aláyé ilẹ̀ Yorùbá àgbọ̀rọ̀ ẹ̀rí ilẹ̀ Yorùbá pàtàkì kí ni ó bà wá lẹ́rù a rí pé nínú police station lóòótọ́ pé lóòótọ́ mà ní ọba àtàmù ni a dẹ̀ rí pé singlet lẹ́wọ̀ ẹ̀ẹ́dẹ́ àdẹ̀gbọ́ pé ọba kì í ṣe orílẹ̀ adẹ̀rí ní police station kò pẹ́ lẹ́gbọ́ pé wọ́n ti invite sí Àbújá gbàdé wà l'Àbújá a tún rí àwọn kan lórí íńtánẹ́ẹ̀tì pé wọ́n ti ṣe àwọn kankan pé wà ní Kuje prison ayé tẹ̀sí sórí bẹ́ẹ̀dì kò tún pẹ́ agbọ́mọdé fi nílẹ̀ pé wá adúrí ní Èkó adúrí ní airport adúrí àwọn ọmọ Yorùbá tó jó pàdé yín gbogbo gbà tí ẹ fi wà ní Àbújá yẹn gbogbo kan tí awuyewuye tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì pé ẹ̀yin pẹ̀lú ìyàwó yín olórí Alimat lẹ́ni
gbómi sí omi ò tó pé olórí Alimat ló gbé yín lọ sọ́dọ̀ ló fọlọ́pàá mú yín. Now kò pẹ́ kò jìnnà àtúrí gbàtọ́dẹ̀ tó dẹ̀ yá àtúwárí pé olórí Alimat tá a sọ yìí rẹ̀ ẹdún ní airport olórí Alimat tó wà pẹ̀lú ní airport bàtẹ́ ń bọ̀ so kí ni ìwà ayé wa àwọn abẹ̀sí tán sí pé ó jọ pé ẹ̀yin méjì bóyá ẹ play game kan fún wa tí ò yé wa o bóyá àbí popularity ni àbí owó kan wà bẹ́ẹ̀ ni àbí ọ̀gá wà bẹ́ẹ̀ àbí game ni àbí wọ́n ṣe fíìmù náà ń ṣe ni a gbọ́dọ̀ mọ nípa nǹkan yìí o so bí mi wá bẹ̀rẹ̀ bí tí mo tẹ̀ tí ń wọ náà nìyẹn kò pẹ́ mo máa rí pé mo tún rẹ̀yìn pẹ̀lú olórí Alimat tẹ̀lé pé romance nínú mọ́tò kò pẹ́ náà tí olórí Alimat náà tún gbé dọ́tí rẹ́kọ̀dù yín òun mo fi wá kéré sí pé kábíyèsí o aláìlúwà ẹjọ́ o àwọn ọmọ Yorùbá o eléyìí yé wa mọ́ o afẹ́rẹ́ lè mọ ọkọ̀ tó wá pọ̀ o wá fi gbé yín wálé ni àwọn àpò pé kátó rí yín bá sọ̀rọ̀ ẹ má bínú pé àwọn aláyín gbà ṣàfẹ́ gbé yín wá because wọn ní ohun tó bá bójú ó bá mú bójú nǹkan tó bá ti á fún ní fún ọba Yorùbá ó kọ gbogbo ọmọ Yorùbá ó dẹ̀ níbi tí wọn gbọdọ̀ bá ọba Yorùbá so gbàdá ìdí kan tó bá wà lẹ́rù so àní pé gbogbo wọn tá à ń gbọ́ nínú bẹ́ẹ̀ gbogbo wọn tá à ń gbọ́ allegation gbogbo wọn tá à ń gbọ́ kiri orí internet ó jẹ́ nǹkan tó bá wà lẹ́rù so àní ká wá lè lọ ká wá tí wọ́n sí ọ̀rọ̀ yìí náà. Ẹ ṣé mo dúpẹ́ lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé lóòótọ́ ni ẹ̀rí èmi àti olórí Alimat nínú fídíò yẹn but ẹ jẹ́ kí n fún yín ní a brief foundation nǹkan tó ṣẹlẹ̀ bí ó ṣe lọ gangan ṣe rí pé nígbà tí mo ṣe introduction yẹn mo ní olú orílẹ̀ Kemta the first Adaboyin Adaboyin ní orílẹ̀ Kemta ibẹ̀ ni gbogbo Kemta ti jáde pátápátá torí Adaboyin ló tẹ ibi tí wọ́n ń pè ní abúlé Adaboyin yẹn Adaboyin gangan ló tẹ̀ dó ibẹ̀ dẹ̀ ni gbogbo Kemta ti emanate jáde sí ibi tẹ́ bá ti lè rí Kemta lénìí Adaboyin tá à ń sọ yìí jagunjagun ni ó wá láti Ilé Ifẹ̀ ó gba ọ̀nà Ìjẹ̀bú tó fi dé ibi tá a wà ní Ọ̀dẹ́dá lénìí Adaboyin yẹn ló bí Owólọlá bí bàbá Séráfù bàbá Séráfù ló bí bàbá tèmi tó ń jẹ́ Aláyọ̀ Tẹ́jú Oṣó Aláyọ̀ Tẹ́jú Oṣó yẹn ló bí èmi Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó ọ̀rọ̀ tí mo sọ mo mọ̀ pé mo wà lórí national global and broad television or internet anybody tó bá ní contrary story I challenge them to publish it or to bring it to the public like I am saying my own now. Ọdún 5 ni mo fi sá fún ọba jíjẹ. Ọdún 5 ìgbà tó sọ pé Ifá mú mi ní ọ̀rọ̀ ọba I was not involved. But ìgbà tẹ́mi náà rìn dé àwọn ibì kan wọ́n jẹ́ kó yé mi pé ó di dandan kí n lọ jọba yẹn. So ìgbà tí n fẹ́ jọba yẹn gbogbo nǹkan lọ dáadáa. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn a mọ̀ wọ́n. It is quite unfortunate that Olori made herself available to be used. It is very unfortunate. And everything I'm saying here today,
àwọn tó ń ṣiṣẹ́ yẹn a mọ̀ wọ́n. Ìgbà tí mo jọba àwọn ìlú Kéńtà àwọn olóògbò ní ìlú Kéńtà wọ́n pè mí wọ́n ní kí n lọ sọ fún government wípé mi ò jẹ olú Kéńtà wípé olú Dábọ̀nyì ni mo fẹ́ jẹ. Everything I'm saying here today, I'm standing by it. And I have documents to back it up. Wọ́n ti sa gbogbo ipá tán lè sà. Eléyìí ò kìí ṣe first petition. Wọ́n ti kọ petition sí every aspect. Yes, sir. Sorry, má bínú. Kí ni ìyàtọ̀ ẹ̀? Kí ni ìyàtọ̀ ọkọ̀ tẹ́sọ̀ inú èjì ọba? Ìyàtọ̀ ẹ̀rí tí n bá jẹ olú Dábọ̀nyì, I will be limited to my village. Olú orílẹ̀ Kéńtà, it's a broad stool tó ní àwọn abúlé, tó ní ọpọ́n abúlé lóríṣiríṣi lẹ́yìn. And bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. So, àwọn náà ṣiṣẹ́ yìí, eléyìí ò kìí ṣe first petition. And I am ready to furnish you with all their previous petitions. Wọ́n ti lo oríṣiríṣi èèyàn. As a matter of fact, wọ́n lo one man láti wá ṣe business pẹ̀lú mi ní 2019. Man yẹn san 500,000 sí àkáǹtì company mi. Ó ní kí n bọ́ òun kó iyẹ̀pẹ̀ sharp sand láti point A to point B pẹ̀lú trailer mi owó truck. Ibi tó ti ní ká bọ́ òun kó yẹ̀pẹ̀, adébẹ̀ àrí iyẹ̀pẹ̀ kó. We were supposed to be moving 10 trips of iyẹ̀pẹ̀ every day. Trip kan péré la kó. Àwọn tó yẹ kán bá pump iyẹ̀pẹ̀ wọn pump iyẹ̀pẹ̀ for some reason best known to them. Máa yìí ó wá padà wá. Ó ní kí n má bínú pé kò sí iyẹ̀pẹ̀ táwọn máa kó. Pé kí n wá lọ máa fi mọ́tò mi kó òkúta hardcore tán fi ń ṣe títì. Pé kí n wá lọ máa fi kó láti ọ̀nà OGTV. Kí n máa kó lọ sí Ìbèṣè. And I told him pé this was not our agreement. Ó ní kí n dá owó padà. Mo ní the policy of my company ò refund owó. Ìjọ́kíjọ́ tẹ́ ẹ bá ní iyẹ̀pẹ̀ tẹ́ fẹ́ kó ẹ padà wá, a máa wá bá yín kó. The next thing tí mo máa rí ni pé ilé Ògbóni gba invitation letter láti zone 2 Oníkan. Wọ́n gbà, wọ́n send ẹ̀ sí mi. And I fired them back with a letter. Pé wọn ò ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti gba petition àbí láti gba police invitation lẹ̀ fún mi. Ẹni tí èmi àti ẹjọ́ ní transaction, ọ́fíìsì mi ló ti wá sanwó fún mi. Kí ló dé tó jẹ́ pé ọ̀dọ̀ yín ni ọlọ́pàá mú invitation letter wá? A ti ń fa ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Wọ́n ti lọ sí gbogbo every area tán lè lò. Wọ́n ti send the petition oríṣiríṣi. As a matter of fact, wọ́n ti lo àwọn ex-girlfriend mi pé kán máa kọ petition. Wọ́n ti kọ sí every quarter. Mo make sure pé mo ń reply every petition and I keep my record. Sometimes ago last year, November, I am going to stand by everything I'm saying here. Seriki Egba, Chief Tosin Fadare, sent something to me on WhatsApp. Only your wife sent this to me. That, give me the phone, please. Your wife sent this to me that you duper of 110 million. You better go and sort it out with her before she ruin your career. I am showing you what I am saying, and I mean I have every evidence. Ouni, Tebaleri. Ouni. I did not glorify that information with any response.
because I know that they were looking for my response. Seriki Egba, Chief Tosin Fadare, ìgbà tó yá wọ́n tún gbé àwọn èèyàn dìde lóríṣiríṣi. ẹ má bínú kábíyèsí kí ni bá ní Seriki Egba kí ló kọ́ ní Seriki Egba pẹ̀lú. Seriki Egba yẹn òun ni Lúkọ̀tún Kéńtà. And wọ́n ti ní interest nínú ọba tí mo jẹ́ yìí, wọ́n ti ní interest nínú ẹ̀ láti over 15 years ago. 15 years ago ni wọ́n ti ní interest nínú ẹ̀, kémi tó dé rárá ni wọ́n ti fẹ́ jọba yẹn tí wọ́n ò rí jẹ. Okay. So ìgbà tẹ́mi dé wọ́n kàn feel pé ọmọ kékeré yìí kàn dé from nowhere ó dẹ̀ jọba. Ìgbà tí mo jọba gbogbo dọ́kúmẹ̀ntì mo fi jọba sà, ẹ̀yin personally tẹ́ ń bá mi sọ̀rọ̀ yìí ẹ lè kọ lẹ́tà sí Ministry of Chieftaincy and Local Government kẹ́ request fún CTC certified true copies. It's a public document tí everybody ní access sí. If they don't want to give you, get a lawyer to write them. It's a public document. Because now they go about saying a lot of frivolous things, which I have not seen. Kilabisa. Agbọ́ pé wọ́n lé owó lẹ fi jọba ẹ. Ẹ sà, ẹni tó bá ní mo sanwó fún ẹnì kankan. Kábíyèsí ẹjọ́ ẹ má lè dọ̀rà. Ọmọ yín wá kábíyèsí ẹ má lè sà fún mi ẹjọ́ kábíyèsí. Àlẹ́ yóò wà ilẹ̀ Yorùbá. Àgbẹ̀rẹ̀ ṣerú ilẹ̀ Yorùbá kábíyèsí ẹjọ́ tó lọ́wọ́. Bọ̀ tẹ̀ mo gbà pé àgbà nípò ṣùgbọ́n a gbọ́dọ̀ fojú pa ọjọ́ orí rẹ̀. Ẹni tó bá ní mo fi owó jọba kó mú evidence yẹn jáde kó tó di pé mo jọba. Ìgbà tí mo jọba tán làwọn ilé Ògbóni tún compel mi wípé mo bá fún àwọn ní 2 million naira. Kò sí nǹkan tí mi ò bá wọn pò títí pé 2 million for what? But kó má dàbí pé èèyàn jẹ́ onígbéraga. Èmi àti wọ́n agree pé máa fún wọn ní 1.5 million. Àwọn náà wá agree pẹ̀lú mi pé okay o. Àwọn máa kọ lẹ́tà kan fún mi. Mi need lẹ́tà yẹn láti jọba. Give me the embargo. Please. Mi need lẹ́tà yẹn lọ́wọ́ ilé Ògbóni láti jọba because this is an embargo placed on every Ile Ògbóni and Òṣùgbó from Ogun State government that they should desist from interfering in Bọ́ṣe fi balẹ̀ àtọbàjẹ́. This is it. Like I said, you have access to it from the chieftaincy ministry. It's a public document. You can request for it. So, ìgbà tí ó yá, mo fún wọn ní 1 million naira. Wọ́n ní báwọn ṣe máa ń gbà nìyẹn. Mo dẹ̀ fún wọn ní 1 million. Mo dẹ̀ fún wọn ní check, post-dated check, 500,000. Wọ́n láwọn máa fún mi ní lẹ́tà yẹn in 3 days. 3 days day one fún mi. 1 week day one fún mi. 2 weeks day one fún mi. Mo dẹ̀ pé bank mi. Mo dẹ̀ stop check tí mo fún wọn. Pé check tí mo fún wọn yẹn o. Bank ò gbọdọ̀ honor ẹ o. Because the transaction we had kò fly. Ìgbà tí due date check pé wọ́n present check in bank. Bank refund wọn sí ẹni tó issue check. Wípé àwọn ò lè honor check yìí o. Wọ́n bẹ̀rẹ̀ sí gbé check yẹn kiri gbogbo Ẹ̀gbá. Wípé 419 ni mí. Pé kán wo check tí mo fáwọn ní dot check. Kò sí ọ̀dọ̀ ọba tí wọ́n gbé dé l'Ẹ̀gbá. A ti ń fa wàhálà yìí láti 2 years ago. A ti fà dé every places, every channel tó yẹ ká fà dé. And I'm not glorifying anything with any response. Ọba tí mo jẹ is a legal thing. Anybody tó bá fẹ́ contest ẹ̀, kó go ahead, kó lọ contest ẹ̀ ní anywhere. Now, kí n má gbà yín lákòókò, kí n wá gbé yín padà wá sílé, kí ló ṣẹlẹ̀ yìí?
ìgbà tí wọ́n rí pé gbogbo nǹkan tó ń ṣe yẹn ò jẹ́. ẹ má bínú kábìlì kẹtó lọ síbẹ̀ wọ́n ní Yes, sir. wọ́n ní káwọn yín wọ́n tẹ́jú oṣù lẹ́ ti rà á. Wọ́n ní kí nìyẹn sà? wọ́n ní ibi tó ń sọ dé wọ́n ní káwọn wọ́n ní tẹ́jú oṣù àwọn tó lọ bá yín rà á tẹ́jú oṣù wọ́n tẹ́jú oṣù lẹ́ ti rà á pàtàkì òkú kan. Ẹ sà, ṣé wọ́n máa ń ta crown ní tẹ́jú oṣó sà? gbọ́dọ̀ sọ agbọ́dọ̀ yẹ kẹ́ máa mọ̀ wọ́n ló sọ. Problem ta ní in this part of the world ni pé a kì í ṣe investigative journalism. kábíyèsí àmọ̀ pé wọn kì í ta ń bẹ̀ wọ́n á gbọ́dọ̀ sọ létí lẹ́mọ̀ àwa mọ̀ pé wọn kì í ta ń bẹ̀ wọ́n á gbọ́dọ̀ sọ wọn lọ sí à ń gbọ́. In this part of the world a kì í ṣe investigative journalism. Nǹkan tí mo fi like Dr. Kemi Olunloyo nìyẹn. Kemi will do private investigation. She will speak with both parties before she brings anything on social media. But àwọn èèyàn wa tó bá ti lè pass information sí wọn báyìí, wọ́n á ti bẹ̀rẹ̀ sí spread ẹ̀ káàkiri bararararara. Ẹ wo space tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ wo space tó fi fly. Wọ́n ti prepare lẹ̀ gidi gan. Àwọn ọlọ́pàá tó wá bá mi ní palace náà ti wá bá mi. Wọ́n dẹ̀ ní àwọn wá invite mi láti Ìbàrà police station. Mo dẹ̀ rí ọlọ́pàá kan lára wọn láti Ìbàrà police station. Mo dẹ̀ bí mo ní ṣe DPO wà ara àwíà pé wá ó lówó àwíà. Mo ní kàn fún mi ní 20 minutes pé mo ń ṣe meeting lọ́wọ́. Bàtí mo parí meeting mi, mo dẹ̀ gbéra, mo dẹ̀ tẹ̀lé wọn. Ìgbà tá máa dé Ọ̀dẹ́dá, bọ́n ṣe yà sí Ọ̀dẹ́dá nìyẹn. Wọ́n yà sí Ọ̀dẹ́dá police station. Wọ́n láwọn fẹ́ book ń bẹ̀. Mo ní okay. Bá ṣe ń wọnú station, ìkan lára àwọn officers yẹn kàn grab phones mi lọ́wọ́ mi ni. Everything I am saying here, I am standing by it. Ọba ilẹ̀ Yorùbá. Ó kàn grab phones mi lọ́wọ́ mi ni. Bó ṣe grab phones mi báyìí, ó ní kí n lọ jókòó sẹ́yìn counter. Mo ní what? Ó ní you are a suspect. Ní okay. Mo dẹ̀ lọ jókòó sẹ́yìn counter. Ìgbà tó yá, wọ́n lọ wọ́n bọ̀, wọ́n dẹ̀ mú petition jáde. Wọ́n ní kí n wo petition yìí. Wọ́n ní wọ́n kọ petition yìí against me. Mo dẹ̀ flip. Dẹ̀ rí pé ìyàwó mi ló kọ petition yẹn. Mo dẹ̀ rẹ́rìn. Wọ́n wá mú statement form jáde àti pen. Wọ́n ní kí n kọ statement. Mo dẹ̀ sọ fún wọn, mo ní mi ò ní kọ statement until I speak with my lawyer. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ní kí n má worry, báwọn máa jẹ́ kí n bá lawyer mi sọ̀rọ̀ in due time. Pé kí n kẹ́ oblige àwọn pẹ̀lú statement. Mo ní no, mi ní kọ statement. Wọ́n ní okay. Wọ́n ní kí n kọ sínú statement paper yẹn wípé mi ò fẹ́ kọ statement until I speak with my lawyer. Mo ní bọ́nà tí ń ṣerú ẹ̀. Mo ní the moment n bá ti kọ nǹkan sínú statement for paper yìí, mo ti fún yín statement nìyẹn. Bó ṣe ní òkè mò ń bá wọn ṣagídí pé àwọn máa disgrace mi nìyẹn. Bó ṣe ní kí n bọ́ aṣọ tí mo wọ̀ nìyẹn. Mo ní excuse me. Mo ní ọba ni mí. Ó ní kí n bọ́ aṣọ yẹn. Kábíyèsí ẹ má bínú ẹjọ́ tó lọ. Àwọn tó sọ nǹkan báyìí ṣé Yorùbá ni wọ́n àbí ìlú wo ni wọ́n? Wọn kì í ṣe Yorùbá o. Àwọn ọlọ́pàá yẹn ò kì í ṣe Yorùbá. Èmi gan ò mọ̀ pé Àbújá náà ti wá. Mi ì mọ̀ pé Àbújá náà ti wá. Ká ní mo mọ̀ pé Àbújá náà ti wá. Mi ò ní tẹ̀lé wọn because wọn ò fi arrest warrant hàn mí. Wọn ò fi invitation letter hàn mí. There was no arrest warrant, no invitation letter. I asked them. They only brought out their ID card. Kábíyèsí, bí ọmọ ìlú wo lẹ ló jẹ́ àwọn ọlọ́pàá yìí, agbọ́dọ̀ mọ̀ wọ́n because. Well, I wouldn't say precisely, but wọ́n sọ Hausa. So, ó possible kan jẹ́ Hausa or kan jẹ́ Middle Belt. But I only know they speak Hausa. So, but I wouldn't know ibi tó ń ti mi ìmọ̀lú wọn gangan.
So they might not be inclined with our culture anyway. But in Nigeria, culture no culture nílẹ̀ Yorùbá ní ẹ̀rí bẹ́ẹ̀ amúrọ̀bà nílẹ̀ Nàìjíríà pé òdìjọba. Ìgbà tí mo bọ́ aṣọ mi, mo wá sọ fún wọn, mo ní mi ò lè bọ́ fìlà orí mi yìí o, wọ́n ní mo máa bọ́. Àwọn high witnesses wà ń bẹ̀ náà, wọ́n ní dandan mo máa bọ́. Ìgbà tí mo rí pé wọ́n fẹ́ máa wà aggressive, mo ní okay, àwọn eléyìí ò mọ meaning nǹkan tó fẹ́ kí n ṣe. A máa bá wọn wí kábíyèsí, Yorùbá gbọ́dọ̀ bá wọn wí. Mo dẹ̀ bọ́ fìlà, in fact, ìkànnì wọn ló tiẹ̀ fọwọ́ fà á. Kábíyèsí Yorùbá bá wọn wí. Wọ́n dẹ̀ mú fìlà yẹn. The next thing tí mo máa rí ni pé under 5 minutes wọ́n ti bẹ̀rẹ̀ sí throw picture mi sí gbòòrò. Wọ́n ti bẹ̀rẹ̀ sí throw picture mi káàkiri. Picture tí wọ́n yà ní police station. I am not sure the arm of law that empowers them to do that. Even if I have committed an offense, I have not been proven guilty. And in the police custody, for God's sake, my pictures were taken. Mo ṣe à ń wò wọ́n. Kábíyèsí má bínú, kábíyèsí mo máa ń darọ̀ tí ní ọ̀kọ̀ọ̀kan because ọ̀rọ̀ yẹn gbẹ̀yìn sọ yẹn ọmọ Yorùbá ni mí, ó ń gbé mi inú. Police yẹn wọ́n mú yín lọ kábíyèsí lórí ìyẹ̀wò náà. Ọ̀dẹ́dá police station. Lọ́ní ṣe wọ́n náà ṣe yìí. Bẹ́ẹ̀ni, Ọ̀dẹ́dá wọ́n ti ṣe. Immediately kó tó ṣe sà, wọ́n ti sanwó fún blogger. Kó tó di pé wọ́n wá gbé mi gan rárá. We have the information of the first person to blog iṣẹ́ yẹn. We know him. We know everything about him. Wọ́n ti sanwó sílẹ̀ fún blogger kó tó di pé wọ́n wá ṣiṣẹ́ yẹn. Information káwá gbọ́ kábíyèsí ẹ má bínú mi mọ̀ bóyá the first ìfọyín tó wà lọ́wọ́ àtàwọn àgbọ̀ bóyá ẹ mọ̀ bóyá ẹ wà wíwà ẹ̀dọ́ gbé kíni ẹ̀ fún gbà tó gbé kíni ẹ̀ fún pé ó wà ní ọ́fíìsì Dàpọ̀ Abíọ́dún ṣé òótọ́ ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀rí ṣé òótọ́ ni. Well, very vital information. From the vital information we have, there is a guy called Timothy Obadino, who is a member of the media team. Is a member of the media team of Ogun State. Timothy Obadino. Benny. He lives in Obantopo in Abeokuta. Okay. So now, ìgbà tí wọ́n ṣe gbogbo kíní yẹn jáde, yẹrí nǹkan tó ṣe ni pé. Mo bèrè kí ọlọ́wọ́ ilé ẹ̀kọ́ ní mo di DPO wà àgbàdo ṣe fún nǹkan DPO bẹ̀rẹ̀ ló wà ní táàmì ọ̀gbàdo ṣe fún nǹkan yìí. Ìgbà tẹ́mi dé station yẹn, because that police station happens to be in my jurisdiction. I am under my stool is under Odeda local government. The first person I asked of was the DPO. One day, DPO, Sinle DPO Padabo. I tried to call the DPO on the phone. He didn't pick his call. So the phone with me, maybe he doesn't have that number because I made a call to him. Everything I'm saying, I can stand by it. In controversy, they wanted to rubbish my stool, rubbish my institution, rubbish my personality, then wọ́n wá gbé síta. Ìgbà tó move mi kúrò ní Ọ̀dẹ́dá, wọ́n wá move mi ò kọ petition yẹn. Ẹ̀kọ́ statement yẹn, sorry. Wọ́n jẹ́ kí n pe lawyer. Èmi náà dẹ̀ insist pé mi ò ní kọ petition, mi ò ní kọ statement. Yeah. Ìgbà tó yá, ibẹ̀ yẹn ni mo wà dé ọjọ́ kejì. Wọ́n jẹ́ kí n call, wọ́n gba gbogbo phones mi. Wọ́n wá ní ọjọ́ kejì,
wọ́n ní àwọn rí pàwọn èèyàn ń gbádà. Ṣé ó tì í mọ́lé àbẹ̀wò lẹ́yìn kọ́ńtà? Wọ́n tì mí mọ́lé o. Because they were paid to do that. Wọ́n wá move mi láti bẹ̀ yẹn. Wọ́n wá move mi lọ sí Ìbàrà police station. Ìgbà tó move mi dé Ìbàrà police station. Wọ́n ní kí n kọ statement. Mo ní mi ò ní kọ statement. Until I speak with my lawyer. Ìgbà yẹn náà ẹ̀ṣẹ̀ wá jẹ́ kí n bá lọ́yà mi sọ̀rọ̀. Mo wá bá lọ́yà mi sọ̀rọ̀. Lọ́yà mi wá ní okay, whatever tí n bá mọ̀ nípa kíní yẹn kí n kọ́ òun bọ̀. So, ìgbà tí mo tún kọ statement tán bẹ́ẹ̀, wọ́n tún fi mí lẹ̀ sí police station yẹn ní ọjọ́ Saturday di ọjọ́ Sunday. Ìgbà tí DPO Ìbàrà police station wá dé, mo wà lẹ́yìn kántà ló wá béèrè pé ta nìyẹn. Wọ́n wá sọ èèyàn tí mo jẹ́ fún. Ó ní what? Ó ní kí ni mò ń ṣe lẹ́yìn kántà? Wọ́n ní pé àwọn kan náà wá láti Àbújá kìíní kan kìíní kan. Wọ́n ti da wọ́n ti finish Nàìjíríà. Ó ní ká pè wọ́n fóun straight. Bọ́ ṣe pè wọ́n fún nìyẹn. Mi ò mọ ẹni tó lọ fi kíní yẹn hàn DPO Ìbàrà. Bí DPO Ìbàrà police station ṣe bínú nìyẹn. Wọ́n ti finish Nàìjíríà kábíyèsí, wọ́n ti finish Nàìjíríà. Wípé ní police station. Let's take a picture suspect. Without the permission of the police, and you are spreading it, BDPO Ìbàrà police station ṣe bínú nìyẹn. Then from there, bí wọ́n ṣe move me, wọ́n ní ọ̀gá àwọn fẹ́ rí mi l'Àbújá, pé Àbújá làwọn ti wá. Mo dẹ̀ ní okay. Wọ́n dẹ̀ move me lọ́jọ́ Sunday. A dẹ̀ kúrò l'Ékòó nírọ̀lẹ́ Sunday. A dé Àbújá. Bàtà dé Àbújá. Olórí náà wà ń bẹ̀ l'Àbújá. Wọ́n ṣe interview fún wa. Ìgbà tó ṣe interview fún wa. As at that time, friends, family, a lot of people had intervened. And Olori got her lawyer to write a withdrawal letter. And they gave it to the police ní àárọ̀ Monday. Kí ni petition ọmọ tó kọ nípa yín? Petition tó kọ nípa mi, wọ́n ní mo defraud of 150 million. 150 million. Then wọ́n ní kò kí ń ṣe ìyàwó mi ń pé Miss Halima Oniru ìkan tó kọ sínú petition yẹn nìyẹn. Wọ́n ní mo defraud of 150 million. Wọ́n ní attempted murder. Then ṣé wàá ń bẹ̀? Okay. Kábíyèsí ẹ̀rù pọ̀ fún ọ̀pọ̀ àwọn ọ̀pọ̀ ìdí ní ọjọ́ ọdún kóòtù náà. Kábíyèsí ẹ bá mi wé ìpàlà. Ṣé inú Yorùbá? In fact, ṣe rí Yorùbá ní wọ́n ní ìṣọ̀kan Yorùbá. Ẹ ṣeun sà. Mo gbọ́ ẹ nípa ìgbóná kọ̀pútà ọ̀pẹ́jì ọ̀nà kan parí lẹ́sọ̀ rẹ̀ lórí. Ṣe rí ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká pa làpálàpá. Because a lot of people will want to ask me, báwo lọ̀rọ̀ 150 million ṣe jẹ́? Báwo lọ̀rọ̀ petition ṣe jẹ́? Ṣé tòótọ́ ni pé ìyàwó mi ló kọ petition? The truth is ìyàwó mi ló kọ petition.
The truth is ọ̀rọ̀ owó wà láàrin èmi àti ìyàwó mi but kò sí ọ̀rọ̀ 150 million naira láàrin èmi àti ìyàwó mi. Ṣé ti ń get mi sir? Bẹ́ẹ̀ni. Èmi ò mọ̀ bí wọ́n ti rí 150 million. And ọ̀rọ̀ owó tó wà láàrin èmi àti ìyàwó mi, family affair ni ọ̀rọ̀ ta ti ń fà tipẹ́tipẹ́ ni. And ìgbà tóun náà rí bó ṣe rí, táwọn family dá sí, táwọn èèyàn dá sí, a jọ lọ sí Àbújá ni. Ìyàwó mi ni, a jọ lọ Àbújá ni. Ìgbà tó lè mo rí fọ́tò yìí kábíyèsí. Ìbọ̀lẹ̀ ti rí àwọn fọ́tò eléyìí. Mo fẹ́ kẹ́ mọ̀ ni pé mo ní àwọn fọ́tò mi dájẹ́ pé mo rí pé ọ̀nà kò kì í ṣe ìyàwó yìí, mo rí fọ́tò ẹ̀yìn pẹ̀lú wọn bí pẹ̀lú olórí bí o dájú ṣe ọjọ́ tí sáì dájú ṣe òyìnbí ẹ máa sọ̀rọ̀ yìí kábíyèsí. So ìgbà tí incident yẹn dẹ̀ ṣẹlẹ̀, òkè òkúrò bàbá ọmọ ló lọ́mọ. Bàdẹ́mi ti rí bí gbogbo drama yẹn ṣe lọ. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí attack mi, wọ́n ti sọ fún mi lábẹ́nú. Mo sọ fún wọn pé kò kí ń ṣayé eléyìí mọ́. Ìgbà tí mo join Yorùbá Nation, ìgbà yẹn ni wàhálà yẹn wá bẹ̀rẹ̀ gangan. Wọ́n wá sọ fún mi, wọ́n ní kí ló dé tí mò ń sọ nǹkan tí mò ń sọ. Mo ní but the truth is tí ìgbéyàwó yóò bá ṣe ṣe, kó ní kálukú máa lọ ń lọ ẹ̀ náà. Tó bá di pé mo ní farm, you are free to send an independent investigator. Àwọn ẹran jẹ gbogbo farm mi. Wọ́n jẹ gbogbo farm mi. Over 300 acres. Wọ́n jẹ gbogbo àgbàdo mi. Ó wà ń bẹ̀, kò kí ń ṣe pé bóyá àbí àhesọ ọ̀rọ̀. So èmi náà, mo wá imagine èmi tí mo lè fọ́n, tí mo lè kánná, tí mo lè dá oko 300 or 400 acres. How much more ẹni tó jẹ́ pé kò dájú 1 acre lọ, tó yẹ pé nǹkan tó fi ń jẹun nìyẹn, tó yẹ pé nǹkan tó ń live lé lórí nìyẹn pẹ̀lú ẹbí ẹ̀. So ìyẹn ló jẹ́ kí n jáde síta, kí n bẹ̀rẹ̀ sí pariwo pé tí ìgbéyàwó yóò bá lè lọ, kó ní kálukú káwúsá máa lọ ń lọ ẹ̀, kí Ìgbò máa lọ ń lọ ẹ̀, kí Yorùbá máa lọ ń lọ ẹ̀. Mo sọ nínú àwọn submissions mi, previous submissions, mo ní wọ́n ṣe confab. Nínú confab yẹn, there were 627 or 20 something recommendations. Wọ́n ṣe nǹkan kan lórí recommendation yẹn, wọ́n gbé ti sẹ́gbẹ́ kan. And one of the recommendations ni pé ká ṣe restructuring. Ká restructure nǹkan. Nígbà táwa mẹ́ta àbí mẹ́rin fẹ́ mú nǹkan lórí tébù. Tébù yẹn jẹ́ 5 feet. Ẹnìkan ga ní 1 feet. Ẹnìkan ga ní 3 feet. Ẹnìkan ga ní 6 feet. Ẹni tó ga ní 6 feet kò ní láti nàgà ó ń kó nǹkan tó wà lórí tébù. Àwọn tó ga ní 1 feet, ọwọ́ wọn ò torí tébù. Ẹni tó ga ní 3 feet, ó ń nàgà ọwọ́ ẹ̀ mú díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká ṣe restructuring. Ẹni tí kò ga tó 2 feet, ká wá nǹkan sẹ́sẹ̀ kó náà ga tó tébù. Ẹni tó ga tó tébù, kí gbogbo wa jọ káwọ́ sórí tébù ká jọ ṣàlàyé bá a ṣe fẹ́ mú nǹkan yìí. That is the reason. Ibi tí n ti ṣẹ nìyẹn. Bó dẹ̀ sọ fún wọn pé a lot of people tó bá sọ pé rọ́ọ̀nì màá bẹ̀rẹ̀ sí mention orúkọ wọn. Èmi ò akíkanjú lèmi. Èmi ò bẹ̀rù anybody. Tó bá sọ pé rọ́ọ̀nì màá bẹ̀rẹ̀ sí mention orúkọ wọn one after the other. Wọ́n máa ń pè mí, wọ́n sọ fún mi pé kí n jáwọ́ nínú nǹkan tí mò ń sọ yìí. Ìgbà kan tí mo grant interview pẹ̀lú BBC, calls tí mo gbà lórí fóònù mi ò níye. Pé kí n má sọ báyìí mọ́, kí n má ṣe báyìí mọ́. Ìgbà tí èmi fẹ́ jọba sà. Àwọn wo nìyẹn ló ń dọ̀wọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n àwọn wo nìyẹn. Ìgbà tí èmi fẹ́ jọba sà, ẹ wá béèrè níbi tí mo jọba sí. I have told you, you are free to come and do private investigation. Ibi tí mo jọba sí, èmi ni mo fi owó ara mi la ọ̀nà dé abúlé mi 10.8 kilometer road. 10.8 kilometer road. Omi odò ni wọ́n mu
odò yẹn náà yàgbẹ́ sí, odò yẹn làwọn tó bá ń bọ̀ látoko máa fọ ara sí, ibẹ̀ náà ń fọ aṣọ sí, èmi ni mo ṣe bọ́ ò síbẹ̀. Ìgbà tí mo ní mo fẹ́ ṣe iná electricity tí mo lọ bá àwọn IBDC, wọ́n refer mi sí ọ̀gá wọn nìbàdàn, consultant dẹ̀ wá, wọ́n dẹ̀ wá ṣe survey iye òpó náà tó máa lò láti Olùgbò sí orílẹ̀ Kẹ́ńtà. Ìgbà tí àwọn ìlú Kẹ́ńtà rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe survey, àwọn ìlú Kẹ́ńtà sáré lọ gbé signboard sí Olùgbò. I will forward you the picture of that signboard. Wípé àwọn ti ṣe iná sólùgbò, iná ti ń tàn. As I speak with you now, Olùgbò yẹn ó ti wà ní inú darkness láti 5 years ago. 5 years ago. Wọ́n dẹ̀ mọ̀ pé tí iná ò bá tàn lólùgbò, iná ò lè tàn ní orílẹ̀ Kẹ́ńtà ní palace mi. Wọn ò jẹ́ kí n ṣe iná yẹn. Mo wá lọ mú, èmi ti lọ consult àwọn tó ń ṣe solar pé kó wá solarize abúlé mi. Because tí n bá ṣe iná yẹn, tí a ṣe 200 poles ló máa gbé iná láti Olùgbò, high tension poles, 200 poles ló máa gbé iná láti Olùgbò dé iwájú palace mi. Ó máa wá jẹ́ kí àwọn ọpọ́n abúlé tó kù bíi 40, bíi 50, ó máa jẹ́ kó ní access sí electricity. Ṣùgbọ́n torí wọ́n fẹ́ kó wà nínú darkness, wọn ò fẹ́ kí iná yẹn ṣe é ṣe, wọn ò fẹ́ kí development wà, torí ẹ̀ náà ṣe ń ṣe gbogbo eléyìí. Ìgbà tó wá rí pé mo wá lọ join ní agitation, wọ́n wá wò pé okay, this is the best avenue for them láti ridicule mi, láti já title mi wálẹ̀, láti ṣe gbogbo nǹkan. I can show you something now. I will forward it to you. Nínú Kẹ́ńtà club, ìjọ tí incident yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ẹnìkan nínú ọmọ Kẹ́ńtà yẹn, àwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn, ó forward kìíní yẹn sínú Kẹ́ńtà club WhatsApp. Ẹnìkan wá down, màá forward ẹ̀ sí yín sìn, ó wà lọ́wọ́ mi. Ẹnìkan wá down, ó ní kí Kẹ́ńtà lọ ṣe press release, kí wọ́n lọ sọ pé Ọba Adétòkunbọ̀ Tẹ́jú-Oṣó is Olúdàbọ̀yìn and not Olú orílẹ̀ Kẹ́ńtà. Mission wọn gangan nìyẹn. Mission wọn nìyẹn, and this is my appointment letter tí mo fi jọba. Ẹ̀yin náà lè rí Olú orílẹ̀ Kẹ́ńtà ni gọ́ọ̀mẹ̀ntì kọ sínú ẹ̀. Ṣùgbọ́n ìlú Kẹ́ńtà tí gọ́ọ̀mẹ̀ntì ti place embargo lé lórí, òun rèé, this is an embargo tí gọ́ọ̀mẹ̀ntì place lé wọn lórí. Ìlú Kẹ́ńtà tí gọ́ọ̀mẹ̀ntì place embargo lé lórí, wọ́n wá fẹ́ change orúkọ yìí sí Olúdàbọ̀yìn. I don't know how they think they can do that within their power tí wọn ò tiẹ̀ possess. Ìyẹn ló fa gbogbo drama tẹ́ ń rí yìí. I'm 51 years of age. I'm 51 years old. Mo ti ṣe business pẹ̀lú a lot of people. Mo ti gbé èèyàn lọ court. Èèyàn ti gbé mi lọ court. Mo ti win ní cases ní court. Wọ́n ti win ní cases against me ní court in the line of business. At my age, at my exposure, at my intellectual inclination, tí obìnrin mẹ́fà pẹ̀lú bọ́lọ̀ ń ṣe jogún ẹwà kékeré fún mi, tí obìnrin mẹ́fà àbí mẹ́wàá bá jáde wípé kíní kan ṣẹlẹ̀ láàrin èmi àti wọn, ó mà yẹ kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni kí wọ́n jáde, a lot of them wọ́n wà nínú Facebook account mi, tó máa toast mi ń bẹ̀. Many of them, táwọn PA mi máa respond sí wọn pé this is not Kábíyèsí, this is media team, this is Kábíyèsí this is Kábíyèsí that. Girl kan wà, Ẹ̀sìn Atọ̀, ó wà ní Dublin. 12 years ago ni mo ti dump ẹ̀. Ẹ Google ẹ̀, ó wà lórí Facebook, ó wà lórí WhatsApp, ó wà lórí Instagram. 12 years ago, àbúrò mi ló gbé girl yẹn fún mi, Amani, òun ló gbé girl yẹn fún mi. Because if I don't talk like this, people will not know the truth. Girl yẹn, èmi àti ẹjọ́ sọ̀rọ̀ fún 4 months. Kábíyèsí, iṣẹ́ ló dáwọ́ tẹ̀ ń sọ ìdúró pé a gbọ́ pé oríṣiríṣi obìnrin ní bóyá òun lè gbé dùpù àbí ẹ dùpù wọn ẹṣin bá kan. Èmi náà ti gbọ́ gbogbo ẹ̀, òun ló jẹ́ kí n máa sọ gbogbo eléyìí fún yín.
now girl tí mò ń sọ yẹn àbúrò mi kan Amani òun ló introduce ẹ̀ sí mi èmi àti ẹ̀dẹ́jọ sọ̀rọ̀ fún bíi 4-5 months or 6 months gan ó dẹ̀ ní Dublin lòun wà ó ní Cork lòun wà ní Dublin mo dẹ̀ ní òkè tí n bá ti ń lọ sí Europe máa yà sí Dublin èmi àti ẹ̀ máa ríra títí tí mo fi wọ flight lálẹ́ ọjọ́ yẹn ní Murtala Mohammed Airport èmi àti ẹjọ́ sọ̀rọ̀ àjọ chat àjọ bára wa sọ̀rọ̀ lórí phone wípé òun máa pick mi ní airport ìgbà tí mo dé Dublin Airport mo bẹ̀rẹ̀ sí pé fóònù ẹ̀ ó ring kò gbé ọ̀rọ̀ 12 years ago ni mo ń sọ fún yín yìí o ó ring kò gbé ìgbà tí ò gbé mo wá pe Amani mo wá sọ fún Amani mo ní ẹ̀sì ò gbé kọ́ọ̀lẹ̀ Amani náà wá pé ẹ̀sì náà ò gbé mo wà ní Dublin 16 mo wà ní Dublin for 4 days ọmọ yóò gbé call ìgbà tó di the 4th day unfortunately for me káàdì mi ò lè ṣiṣẹ́ because GTB card tí mo mú dání kò ṣiṣẹ́ mo láti pe London náà ti ra ticket tí mo fi change flight mi tí mo fi padà sí Europe mo wá lọ sí France lọ́dọ̀ Ṣàánú má jẹ́ kó dùn mí cousin mi ìgbà tí mo wá padà dé Nàìjíríà Dublin ẹ̀sì àtọ̀ yìí wá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí ó wá ń sunkún ó ní ẹ̀rù ló ń bà òun tóun ò fi wá rí mi èmi dẹ̀ filẹ̀ ọ̀ mi ò bá sọ̀rọ̀ mọ́ only for Folúkẹ́ Dáramọ́lá tó máa ń ṣe movie láti pè mí póun fẹ́ rí mi mo dẹ̀ ní kí Folúkẹ́ wá bá mi nílé mi ní Màgódò ìgbà tí Folúkẹ́ máa dé Folúkẹ́ gbé ẹ̀sì lẹ́yìn wọ́n bá kúnlẹ̀ wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ Folúkẹ́ Dáramọ́lá tó máa ń ṣe movie wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ nọ́bá ní Folúkẹ́ wá sọ lójú ẹ̀sì ìjọ yẹn ó ní kí n má bínú ó ní bàbá ọmọ ẹ̀sì tí ẹ̀sì bímọ fún ó lóun ló wá sílé ẹ̀sì ní píríọ̀dù yẹn ó ní nǹkan tí ẹ̀sì ò fi gbé call nìyẹn èmi dẹ̀ gbàgbé kéèsì yẹn síbẹ̀ ìgbà tí ẹ̀sì tún padà bẹ̀ mí afterward mo wá sọ fún ẹ̀sì mo ní you lied to me wípé wà tí bàbá ọmọ ẹ ti dàrú bọ̀ Folúkẹ́ sọ pé ojú ẹ ló ṣe sọ wípé bàbá ọmọ ẹ ló wà round tí ò jẹ́ kó rí mi ẹ sì wá ní irọ́ ni Folúkẹ́ ń pa ò mọ nǹkan tó ń sọ mo ní are you telling me that your best friend tó mú wá pé kó wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ you are telling me pé kò mọ nǹkan tó ń sọ ibẹ̀ ni mo ti establish pé ẹ sì yóò lè wà trustworthy mo dẹ̀ fi sílẹ̀ but I kept my friendship with her mi ò kàn fẹ́ mọ́ ni tó bá ti wá sí Nàìjíríà ó máa pè mí bóun wà Nàìjíríà mo lè má rí mo lè máa sẹ́ndì gbogbo chat èmi àti ẹ̀sìn yín ẹ̀sìn yẹn ló wá lọ bá olórí ẹ̀sìn yìí tí mo sọ yìí òun ló wá lọ chat olórí lórí Instagram ó wá sẹ́ndì friend request sí olórí mo dẹ̀ ti sọ story ẹ̀sìn fún olórí wá mọ́ǹtì ẹ̀ ó wá sẹ́ndì ẹ̀ sí mi pé kí n wọ́ọ̀nù ẹ̀sìn wípé kí ló ń sẹ́ndì friend request sóhun fún now mo wá mọ́ǹtì kìíní yẹn mo wá sẹ́ndì ẹ̀ sí ẹ̀sìn mo wá sọ fún pé I don't know why màá forward message yẹn sí yín I don't know why you are putting somebody's business on your head ẹ̀sìn wá sọ fún mi ó ní àwọn kan sọ fóun pé olórí ti pull picture mi kúrò lórí Facebook ẹ̀ ìpè ó ń ẹ̀sìn ló sọ fún mi pé olórí ń celebrate àwọn ọba kan ó ń ṣe gbá ó ń ṣàwo my response to her màá forward ẹ̀ sí yín mo ní ẹ̀sìn shut up take your mouth off my marital issues ẹ̀sìn yẹn òun ló wá lọ bá olórí ló wá lọ sọ fún olórí pé mi sọ pé kó òun bímọ fẹ́mi bí gbogbo wọn ṣe máa ń crawl sínú inbox mi nìyẹn àgbàlagbà lèmi ọba ni mí I will not sit on the face of the media or social media kí wọ́n máa dárúkọ iye obìnrin tó ń toast mi wèrè tó wà lójú títì gan obìnrin ń toast ẹ̀ ẹni tí ò fáìn gan obìnrin ń toast ẹ̀ ẹni tí ò kí ń ṣọba gan obìnrin ń toast ẹ̀ ẹni tí ò ní swagger bíi tèmi gan obìnrin ń toast ẹ̀
mo mọ̀ pé mo láwọn tó ń jealous mi tó ń envy mi now even in the traditional institution many of them èyí tó jẹ mí lọ́wọ́ nínú àwọn ọba yẹn ló pọ̀ jù tí n bá ti wọṣọ kan tó bá ti sọ pé aṣọ tí mo wọ̀ àwọn láìkẹ́ àwọn fẹ́ kí n bá wọn ṣe màá gbàṣọ yẹn fún wọn wọn ò ní sanwó èyí tó envy mi nínú wọn ló pọ̀ jù èyí tí ò lè sọ òyìnbó tí mo sọ ló pọ̀ jù nínú wọn gbogbo publications tí mo máa ń ṣe gbogbo ṣẹ́rí many of them tí wọ́n ń sọ òyìnbó tó máa ń kọ òyìnbó sínú kinní yẹn ẹni kí gbogbo wọn jókòó kájọ ṣe verbal debate ẹ jẹ́ kí gbogbo wa jọ jókòó kájọ ṣe verbal debate torí gbogbo wọn ti gbogbo wọn ṣe ẹni tó bá wọn construct òyìnbó ni I do that night lèmi máa fi ń kọ òyìnbó mi kí lẹ wí sà. mo ní mo méjọ́jọ́ àwọn ọba ẹ mi ò rí nǹkan tó sọpọ́tì inú àwọn ọba yẹn tó yẹ pé ó jẹ́ pé ó yẹ kí wọ́n sọpọ́tì nínú àwọn nǹkan tó wà bùn yìí pé mo rí nǹkan tó láàrin wọn kó tẹ̀ pé ẹ mọ̀ kó wá. Well, in all honesty àwọn ọba dìde àwọn ọba tó dẹ̀ dìde wọn ń ṣe ọba Ogun State. Let me state it clearly. ẹ má dárúkọ wọn kábíyèsí. Yes. Mi ò ní dárúkọ ṣùgbọ́n àwọn ọba tó dìde they are not ọba from Ogun State. That's a story for another day. I'm still coming to open the can of worm. Yes, because tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí wọ́n ní kéèyàn má sọ̀rọ̀ kéèyàn dákẹ́ kéèyàn dákẹ́ kéèyàn dákẹ́ and silence means consent. Even àwọn ọlọ́pàá tó wá gbé mi ìgbà tí ọ̀gá wọn bí wọ́n ní questions l'Abuja nípa petition. In fact, I don't want to sit in the face of the media and start telling you what happened. But the truth of the matter is that family affair, ìyàwó mi dẹ̀ kọ withdrawal. It's quite unfortunate that my wife made herself available to be used. The fundamental truth is that there is money issue between me and my wife. How has that been problem or business of any other person? Ṣé mo gbọ́ bẹ́ẹ̀ sí lọ́rùn gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé tí ń get me? But because some mischievous elements are somewhere, ìgbà tí wọ́n ní kí n má tẹ́ bá lọ wò dáadáa ẹ lọ sórí Instagram mi. Instagram handle me is HRM Oba Tokunbo Teju Osho. That's my Instagram handle. Ẹ lọ wo gbogbo videos mi ńbẹ̀. Èmi nìkan lọ́ba tó sọ̀rọ̀ nípa EndSARS. Nígbà tí EndSARS ṣẹlẹ̀. Èmi nìkan lọ́ba tó sọ̀rọ̀ nípa EndSARS. Ìgbà tí ti Fulani Herdsmen ṣẹlẹ̀. Èmi nìkan lọ́ba tó sọ̀rọ̀ nípa Fulani Herdsmen. Ìgbà tí ti Yorùbá Nation ṣẹlẹ̀. Èmi náà nìkan lọ́ba tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Why tí mi ò ní problem? Ìgbà tẹ́mi gan ti bẹ̀rẹ̀ lèmi náà ti mọ̀ pé wàhálà ń bọ̀. Ìgbà tẹ́mi gan ti bẹ̀rẹ̀ èmi gan ti mọ̀ pé wàhálà ń bọ̀. Ibi tí wàhálà kan gbà wọlé ni nǹkan tó kàn dùn mí. Left to me, I expected more wàhálà. Ibi tó avenue tó kàn gbà wá ní nǹkan tó dùn mí. Gbogbo àwọn obìnrin tí wọ́n sọ pé wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe yìí. Let them come out. I will come out. Esther, I'm not joking. And I'm not threatening. I will come out with facts and evidence. Facts and figures. Give me those documents, please. I want documents in line there. So to be one lady, go and bring it for me. Facts, evidence. As I speak with you, file Timoni Kokinshe Mewa. How can I defraud my wife? Does that
show speak. Show speak. Wọ́n kábíyèsí kí ló sọ pé ó ṣe òun tó ń fi lé kábíyèsí kí ló sọ pé ó ṣe òun tó ń fi lọ ṣe nǹkan tó ṣe lọ gbé fún ìjọba ọlọ́pàá wá embarrassing. With due respect, sir, I'm a king. I'm a man, a learned person for that matter. I will not sit on the face of media and rubbish my wife. I will not do that. Irrespective of whatever she must have done to me, I will not sit here and wash her dirtily or bring her to the public. Because tomba tabuku e, won tabuku mi niyen. Tonwo ba ni understanding the level yen, well, I am sorry, but I will not sit here and tell you that kinikon, no. She's my wife. Mi ò dẹ̀ ní fílẹ̀ fáwọn wèrè tó ń sọ̀rọ̀ yẹn kó máa pariwo kiri. I don't give a hoot about them. Mi nítorí tí wọ́n fi sílẹ̀. Ẹ wo. Àwọn petitions wọn tó ti kọ àwọn replies mi ní fún mi ní àwọn acknowledged copy. Ẹ bá wọn tẹ náà fún kábíyèsí. Ẹ wo. Àwọn petitions wọn, àwọn evidence wà lọ́wọ́ mi, but the time is coming because wọ́n ní mo lọ ra adé ní ọjà Tẹ́jú Oṣó. Màá forward àwọn tí n bá ní màá send àwọn files kan sí yín. Màá send àwọn files kan sí yín. Àwọn document tí mo fi jọba ní, mo jẹ baálẹ̀ ìgbà tí mo dé tí mo fẹ́ jọba, tí mo ṣe consultation lọ́dọ̀ prescribe authority. Ibẹ̀ náà ti sọ fún mi pé baálẹ̀ náà máa ń promote sọba. Ó níye ìgbà tí mo fi bá wọn family mi fà pé mi ò lè jẹ baálẹ̀. Let me have that. These are some of the acknowledged copies. Òun nìyẹn máa rí stamp ń bẹ̀. Kò síbi tí wọ́n ti kọ petition sí. Kò dẹ̀ síbi tí mi ò tí dáhùn petition yẹn sí. Their problem is wọ́n fẹ́ change the title mi kúrò ní Olú Orílẹ̀ Kéńtà sí Olú Dàbọ̀yìn. Kò dẹ̀ lè ṣẹlẹ̀ láíláí. I have said the historical story. Tó bá ní alternative story, contrary story, let them bring it. Àwọn arúgbó kan ṣì wà tí wọ́n ti pé 100 years tó ṣì wà láyé. I will give you access to them. No, she keep away. I will give you access to them. This is a document. Tí àwọn ilé ògbóni tí wọ́n fa wàhálà yìí. This is a document. Tí wọ́n fi gazette gbogbo abúlé yẹn sí abẹ́ Orílẹ̀ Kéńtà. This is it. These are, let me show you where they listed. No, this is not it. This is no, the other one. This is the other one. The other one. Just keep checking. I will tell you. So, Sherry, two problems. They want to silence me on Orílẹ̀ Kéńtà issue, and they want to silence me on Yoruba Nation issue. It's not possible. I am saying it on the public. It is not possible. I am not anti-government, but I will not stand and look at my people being rubbished. Kí ni mo jọba fún tí mi bá lè defend the client mi? Kí ni mo jọba fún? Tí mi bá lè defend the tribe mi? Okay, ṣé kí n dákẹ́? Kí wọ́n wá fìbọn ká mi mọ́lé tàbí kó wá dúnbù mi mọ́lé? Ṣé wọ́n wá sọ pé go to school? Kábíyèsí o, kábíyèsí o. Ṣé o ní sẹ́ni kankan tó máa sọ̀rọ̀? I have not been paid by anybody. Tí n bá join Yoruba Nation agitation, mo tún máa náwó mi ni. Kò ń ṣe pé Yoruba Nation máa náwó mi, ó máa náwó fún mi. Màá tún náwó mi ni.
And I'm not anti-government. But what I am saying is, let's do it the way it should be. That's all I am saying. They should stop using my wife against me. They should stop it. Because me only stop. Toba daro la kon tun wa gbe mi. I am ready for them. Toba gbe mi. In fact, let me tell you this clearly today. If I am dead in the course of this agitation, my name will be written on gold on the wall of history. Posterity will not forget my name. History will remember me forever. And the last thing 1 million people will stand in my place. 1 million. Talk about silence, me. One, they read me silence. One, they read me silence. Mo sọ nínú fídíò kan, mi mọ̀ bóyá fídíò yẹn lẹ rí. Mo sọ mo ní ìjà ń bọ̀, ìjà ò tí dé. Ìjà ò tí bẹ̀rẹ̀ o. Ìjà ò tí bẹ̀rẹ̀ rárá. And I am ready. I am saying it. Tẹ́ bá wo publication tí mo ṣe pẹ̀lú BBC the last time. Mo sọ fún wọn pé some of us are ready to lay our life down for actualization of the truth. Some of us are ready to lay our. Ìgbà tí everybody pé mo máa wà diplomat, mi ò kí sọ̀rọ̀ openly báyìí tẹ́lẹ̀. But ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí gbọ́ tán sọ pé àwọn tán wà ní diaspora nìkan ni wọ́n ń sọ̀rọ̀. Yí pé wọn ní nǹkan kan sọ jàre. Yí pé wọ́n máa sá lọ. Ṣáà tí máa sá lọ ń sìn. Ní ẹ jẹ́ kí n sọ fún yín ní 2 weeks ago ẹ lọ ṣe investigation yín. 2 weeks ago, wọ́n kidnap àwọn èèyàn lọ́dẹ́dá. Under my jurisdiction, in between Odeda and kí lorúkọ ibẹ̀ yẹn náà? Odeda, Olodo, Kila, in between those axes, Fulani S-men kidnapped people. Wọ́n dá bọ́ọ̀sì dúró báyìí. Wọ́n dẹ̀ kidnap àwọn èèyàn, wọ́n dẹ̀ kó wọn wọnú igbó lọ. Àwọn eyewitnesses, fídíò yẹn ó wà available now. Àwọn eyewitnesses dẹ̀ sọ pé Fúlàní làwọn people yìí. Tí mi bá tiẹ̀ rí yẹn, ṣé alẹ́ náà máa wá jẹ oko mi? Alẹ́ náà máa wá jẹ farm mi? Wọ́n máa wá lálẹ́ táwọn èèyàn táwọn òṣìṣẹ́ ti lọ lé tán ti lọ sùn. Wọ́n á dẹ̀ jẹ gbogbo àgbàdo. Tí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn investors tá a jọ gbin àgbàdo 400 acres, wọ́n ti sá lọ sìn, wọn ò bá mi ṣiṣẹ́ mọ́. There is a lady in the US, ìyẹn sì ń béèrè 4 million lọ́wọ́ mi sìn. A friend of mine in Nigeria here, ọkùnrin nìyẹn, ìyẹn bíi 20 million ìyẹn lose. Owó tẹ̀mí gan lose personally fúnra mi ò kí ń ṣọ̀rọ̀ 20 million. Because our intention was ká gbin àgbàdo 400 acres. Ká máa gbìn lẹ́ẹ̀mejì lọ́dún. Ká dẹ̀ máa fi ṣe rí. In fact, ẹ wo, let me state it clearly. I am not backing down. I am not backing down. Let them come tomorrow. It's just that it's quite unfortunate. Wọ́n kàn fẹ́ di ara wọn síta ni. Látàná sì ti ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Helicopter máa kọjá lórí ilé mi. As I speak with you. My lawyer is here as I speak. Anytime I am ready. If they call me again tomorrow, I will answer them. But I cannot be silenced. And they should stop using my wife. There are a lot of atrocities that is going to come into limelight very soon. But I want to leave the gunpowder dry for now. Ẹ ṣeun. Tẹ́ bá ní questions,
mo fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ mi. ẹ tiẹ̀ ti parí gbogbo ọ̀nà fẹ́ bèrè ẹ tiẹ̀ pé ẹni pé mo kò dákẹ́ mo kàn ń wò yín kábíyèsí ẹ ti parí gbogbo ọmọ Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ọmọ Yorùbá wà lẹ́yìn yín bíi ké kábíyèsí gbogbo ọmọ Yorùbá yín lóko káàkiri àgbáńlá ayé ẹni gbogbo ọmọ tó ń kọ tó ń lọ́ọ̀fù tó gbogbo ọmọ Yorùbá wà lẹ́yìn àwà lẹ́yìn kábíyèsí yín kan lè yín láyé ó dá ẹ ti parí síta ń sìn láti gbọ́ ẹ ti parí síta ń sìn gbogbo ọmọ Yorùbá àwà lẹ́yìn yín bíi ké ńlé lóko ní láti sin náà sìn gbogbo àwọn security wa everywhere wọ́n gbọ́dọ̀ gbogbo àwọn security wa ń jẹ Yorùbá wọ́n gbọ́dọ̀ máa parade eré ayé yẹn nísìn àfi ilẹ̀ fún kábíyèsí a máa gẹ́gẹ́ gbogbo àwọn security wa ń jẹ Yorùbá ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá ń lé lóko àti OPC ni o àti ìdáwọ́ ní gbogbo ọmọ security wa ọ̀dọ́ yín yẹn wọ́n because àti pé ẹni bí làwọn tó wà gọ́ọ̀mẹ̀ntì yìí wọn ò fẹ́ ká gba Yorùbá bọ̀dá máa gbà bọ̀ gbogbo ọmọ Yorùbá wà lẹ́nu fẹ́ aṣọ ilé ní kábíyèsí mo dúró ní orílẹ̀ èdè gbọdọ̀ sọ fún pé gbogbo ọmọ Yorùbá lè ló wà lẹ́yìn yín tí wọ́n bá gbogbo ohun tó ń kọ́ sí gbogbo ń pàdé wọ́n fún yín wọ́n láì kí kábíyèsí adúpẹ́ lọ́wọ́ yín a mọ̀ pé gbogbo ogun yìí pé ẹ̀dúpẹ́ dáhùn sí Yorùbá nation ni ló kọ̀ sí gbogbo wàhálà yìí wọ́n adúpẹ́ lọ́wọ́ pé olórí náà máa bọ́ lórí sọ̀rọ̀ máa bá wọn sọ̀rọ̀ pé Olúwa lè ṣe pé olórí fúnra wọn lára. èmi àti ẹjọ́ wálé láti Àbújá ni. And very soon màá jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí tí màá ní kó bá yín sọ̀rọ̀. inú mi á dùn kábíyèsí. màá jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí live and direct tí màá ní kó bá yín sọ̀rọ̀. a lè wé ìsìnkú tí ọ̀nà tẹ̀ àwọn tó fẹ́ kí ó tó fẹ́ da àárín wọ́n lò lórí a lè wé ìsìnkú kábíyèsí. ṣé ṣì ń gbọ́ mi sà. a lè wé ìsìnkú kábíyèsí. Kábíyèsí Ọlọ́run ọba ṣe rí ọmọ Yorùbá ẹni pé ọba gidi ní ọmọ Yorùbá ọba gidi ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ọba yìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lé lóko ọba kan dání yìí wọn gbọ́dọ̀ ṣe kábíyèsí wọn gbọ́dọ̀ ṣe.